I'm going to teach you the song now. We are going to rehearse it together and we are going to sing it. Eh? So, hope you are in spirit with me. See? Now, if I say, Hongba, your harmonite is with Hongba, Hongba, Hongba. You are going to sing it together. Eh? Keep all this. Hongba. Oh, yeah. Still in Riaza now. Homba. Thank you. Let's rehearse for the last time. Homba. Drummer, please. What's the problem now? Do you want to disgrace me here? I beg now, your money won't collect. No. You are not required. Go to your talking drum, whatever. Now, we said, we want to present this song now. Ladies and gentlemen, all the way from United States of America, we have the choir. And all the way from United States of Yanapaja, we have the organ choir. Ladies and gentlemen, we want to present to you a song, Omba. Omba. Oh, yeah, say, Omba lara migani. Omba lara migani. Owo Jesu nba lara mi gan ni. Owo Jesu nba lara mi gan ni. Look me say o nba lara mi gan. What? O nba. A round of applause for my choir. Hallelujah. Wura ohun fadaka emi ko ni amo ohun ti mo ni ni Jesu Kristi revo bo bo resete bo eni oruko Jesu Kristi o ya mi na olu oche na sari ba re gori mi ya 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 so My friend, call him, we can look, Pastor, this thing, it works. So people have bought cars,
People have built houses. If I know some pastors are even doing it there. Pastors? Yes! Ah. See, this is what you do. You just put certain amount, any amount you have, you put it inside the thing now. Are you getting me? Then 30% after 1 month. Done. Like that. You just put it after 30 days, you have your money. You mean 30% of yes. what you put inside the stuff? Yes, now. Brother Jacob. See, if we are to do according to the Bible, it's not inside the Bible. It is not according to the will of God. Brother Jacob, listen to me very well. When you are talking about it is better for you to walk and sweat than let God crown your effort. The blessing of the Lord is enough for you. Or what you call it, is of the world. Brother Jacob. Okay, Pastor. You know what? Let me just pray for you. Pastor, thank you. The blessing of the Lord will come upon you. Amen. Brother Jacob. Pastor, I'm running this. Don't do it, though. I'll not do it, okay. I'm running. Thank you, sir. Okay, I'm so great, sister. Yes, sir. Brother Jacob. Yes, sir. Nice morning. Olúwa Ọlọ́run alágbára àwọn ọmọ ogun mi ò fẹ́ rí vísì kankan mọ́nú ọgbà ẹ̀ vísì mẹ́rin nìkan lè mi. Ó ti tó gé Olúwa. Olúwa bí mo ṣe ń sọ lọ. Ó ti tó gé Jésù. Ayo pàṣẹ òde rere. Táyé fi ń jẹ mí nìyàwó. Ẹ ló sà. Bàbá mi mọ́. Ẹ ló sà. Ah! Ẹ ló sà. Olúwa. Ẹ ló sà. Excuse me. Sẹ́rí pàṣẹ tó fi ń jẹ ń yà, ẹ má jẹ́ kán gbé débi. Mẹ̀kúbà. Adúlá yín bí sọ pé mi náà já wèrè ni. Ẹ̀gbọ́n, tẹ bá mọ owó kan tí mo ti wò lọ́gbà ẹ̀ ni mo wọ́kọ̀ mẹ́ta ni mo ti dáwọ́ lọ́gbà. Olúwa! Ọ̀gbẹ́ni, bíìsì mẹ́rin lèmi nìkan ti lògbò orí ẹyìn. Àbájọ tẹ fi ń fi yẹ bí bọ́lọ́run sọ̀rọ̀. Mi ò ní mí. Ó ti tó gé Olúwa. Ọ̀gbẹ́ni, ọmọ tẹ bá ti ń pè Júnior láti kékeré, kò lè dàgbà kó di Sínìọ̀, Júnior ni yóò máa kú. Àdúrà rẹ̀ yìí dìsọ̀bù mi orí ẹ̀dá. Ẹgbẹ́ ìyá wèrè. Mo yà á pọ̀ mọ́. Màá kó gbájú fún yín o. Kò ní mí ni o. Kò ní mí ni. Olúwa. Don't bring God into this one. Èmi mọ̀ tí mo sọ. Yes sir. Olúwa Ọlọ́run alágbára. Ìdílé lèmi ìráyè ó ti yẹ.
be bi se wa yi emi o pelu obo jawura ah emi o fo mo to ti ku loyan Oladips iya e ose yi mo ri ti ero gidi gan Oladips omo betani elelo oni koda so titi ti so ma bi blow ah igba to blow lo to koda so na lala kukulala iya yi e ma le ri abe gbo Davido gan o jo si level ye bo se lo Olorun gbo oda igba ti oda igba ti lala kukulala to ti ma blow ton Olo everybody eh e so pe ri ni ni kilon pe LTV base ele blow pa o blow yama yama o to ku chat pa le ni we ni ah kilo de ko se ba te ba to ku la tu gbodo mo pe se legend now emi o so mo ta e ma lo bi ni ko mo ta lo nsoro ogbe ni Oladip is a living legend mo so temi ni emi mo ya ri ni so ntori owo I'm just telling you to tell you pe gboro mo nbe ah ni o so mo ta se ri torun mi ni ojo ya rara ele ti ba mo dodo aboki to mo bo se nlo We back to 1-5. I didn't see you.